let's watch this video some few minutes. orí ìgbékọ́ lù kí alison. Àyìndé àní ọmọ bọ̀ wá àkànkẹ́ alámọ̀là àkànkẹ́ alámọ̀là mọ̀ bọ̀ ṣá mọ̀ bọ̀ èmi ti wà bẹ̀ báyìí lórí ọ̀ mọ̀ bọ̀ wọ́n jọ lójú lónìí kò lè ro kan tí ó gbà ń bí ọ̀rẹ́ mi yóò jà Àyìndé lẹ́yìn mọ̀ ẹ̀túgà ọtí wẹnu lẹ̀ ọtí wẹnu kọ́ jòkó ewu ọmọ bí ọ wà ìwọ náà lọ pè mí pé mọ̀ bọ̀ àkànkẹ́ alámọ̀là níbí sọ́ọ́rí mo mọ̀ọ́mọ̀ bí ọ̀wá bí ni kì í ṣe torí nǹkan kan o gbogbo àwọn oúnjẹ téèyàn ń jẹ nígboro wọn ó ti rùn sí mi sọ wá níbí oúnjẹ tó jẹ́ oúnjẹ ilẹ̀ wa gidi ọbàjáyé ìmọ̀ ń bẹ ń bí o. ìwọ náà ló gbẹ́mu débi ní àti lórí gbà. sọ́ọ̀rí bá ọba ti jẹun tán ó fẹ́ mu lé ní. ń bọ̀ ọgbà tó wù ọ́ ǹbàdí àná. bàbá o. wọ́dà dákun jẹ́ rí ọ. sọ́ọ̀rí gbogbo tí ń jẹ oúnjẹ ilẹ̀ wa ní. ẹ kú jókòó bàbá. ẹ káàbọ̀ sákànkẹ́ alámọ̀là. yóò dà fún ọ ọ̀rẹ́ mi nù ìwọ lọ jẹ́ bí àjòjì ń bí bèrè ń tọ́ fẹ́. dábèrè. iṣẹ́ lámọ̀là. ìbèrè nǹkan jẹun wọn lógunbe wọn lẹ́ràn gbẹ́ wọn ní ẹ̀rọ gbogbo wọn lẹ́jà kò sí ìyá ẹ̀ náà. àparọ́ fún ọ ní. ẹkún lẹ́ràn ń gbà ẹkún lẹ́ràn. ẹ bá ń wá sí ọ̀fẹ́ ẹja ni wọn lẹ́jà náà. ẹran ní ìjẹ. ìbàdí àná bá ń sọ fún ọmọbìnrin fún bá ń pé kó bá ń gbé ẹmu wá kọ́kọ́ máa fi wọ̀ ọ́ kán náà. ọ̀ ń jayé o. ẹ ṣeun o. ọ̀kàrè iyọ̀ ní olórin ara rẹ̀ lọ́bẹ̀ mẹ́mú wò èmi kọ́ ni ń sọ fún ọ kó ti gidi. ojúkẹ́ o. ọ̀kàrè láì. ọ̀rẹ́ mi. yóò dáa fún ọ. ayé là á jẹ ká tó sọ̀rọ̀. ó bẹ́ẹ̀ yóò bá sì jayé jẹun tó dáa sẹ́mi ara rẹ̀. bó o bá jẹun tán bí ọ̀ mẹ́mú lé ni ẹ̀mí yóò sì mọ túre fún ọ. ọ̀rẹ́ mi ó yẹ ń polongo fáyé ọ̀rẹ́ mi dákun. ayé ẹ wá wo ojú kan èrí nǹkan ìràwọ̀ sàn tó ń tagbà lágbà àpéjọ lé lórí. bójú bá rí ní tó dá ó di dandan kẹ́nu. ẹ wá wo tí mo rí dáadáa lójú rẹ rí. àkànkẹ́ alámọ̀là ó kọjá bẹ́ẹ̀. mo dé yàyí mo róhun tó yà mí lẹ́nu gbogbo jẹ́ bílẹ̀ tẹ́ bá fẹ́ jẹ́ níbẹ̀ ní yàyí bó bá jayé mo wí. àkànkẹ́ alámọ̀là ni ẹ máa bọ̀. ó jẹ́ mọ̀lá bó jẹ́ràn ògúnfẹ́ bó jẹ́ràn gbẹ́ gbogbo ẹ̀ẹ́bẹ̀ níbẹ̀. ńbẹ yọ̀tọ̀ mi. bàbá jayé Àyìndé àkànkẹ́ alámọ̀là lọ́gá mo wí bẹ́ẹ̀ wo yọ wí rárá pínrín. 100% ó tó òun pé ọtí ìwà polongo wọn o. wọ́n ti wá pọ̀mẹ́sì o. kí ló ń sọ yìí. àlóúnjẹ tó ọ jẹ kẹ́mi rẹ tí ó sì mọ súre fún ọ fún níbi yìí. kí ló ń sọ yìí. ilé mi ń jẹun gbogbo àwọn ìgbọ́ òdì bíbẹ́ rí mi ní gbòòrò tí. ìmọ̀ àdúrà ti pè mí. ọ̀dà kàkẹ́ ni tó bá jẹun tó ọdún mẹ́múlé. òdìpẹ́ o. ọ̀wù ẹ̀ níyàn gan.